Gbogbo àwa olólùfẹ́ wòlíì ọmọ Olúwa, mo kí wa ní ọ̀rọ̀ wípé a dára fún wa o. Inú wa yóò máa dùn sá, ojú òde ní tiwa. Aláàánú ni Ọlọ́run ọba tí máa ń dáríjì àwọn àyànfẹ́, tí ń dáríjì àwọn tiẹ̀. Bó tilẹ̀ ò kí ẹ̀ṣẹ̀ rẹ̀ ó pọ̀ tó bí ìyẹn rìn, yóò dáríjì ọ́ o. A ṣe èyí tó wù ní Ọlọ́run ọba. Ẹ jẹ́ ká gbé àwọn nǹkan méjì sí mẹ́ta kan yẹ̀ wò. A fi mọ̀ pé ọba àti Dara òun ni Ọlọ́run yìí. Tó bá wù yóò pé mo dáríjì, tó bá wù yóò pé mi ò dáríjì, kò sẹ́ni tí ó mú sí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó mọ̀ láàárọ̀ ni pé ẹni ẹ̀ṣẹ̀ yòówù kí èmi rẹ̀ ṣẹ̀ tí ó ń fa ìjákulẹ̀ fún wa, Ọlọ́run yóò dáríjì wa lónìí. Ẹ rí nǹkan, olè apá ọ̀tún ṣe ẹ gbàgbé. Olè apá ọ̀tún rí ìdáríjì gbà nígbà tí kò lérò, nígbà tó tẹ̀ tí rò pé tòun tán síbẹ̀. Ṣùgbọ́n bá Jésù pàdé ní orí àgbélébùú, oore ọ̀fẹ́ lórí gbà, oore ọ̀fẹ́ ńláńlá lórí gbà. Ọlọ́run kúkú dáríjì ó ní lónìí ìwọ ó bá mi pàdé ní paradísì. Hallelujah. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tá a bá lọ nínú Bíbélì, ẹ wo Abraham, bàbá wa Abraham, bàbá ìgbàgbọ́. Ẹyẹ ló mà lé nídìí ẹbọ tó rú fún Ọlọ́run, láì mọ̀ wípé Olúwa ló lé kò nídìí ẹbọ ni. Ọlọ́run ṣe kí ni o, ó bínú sí i. Ó mà jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìrandíran rẹ̀ jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ wo iṣẹ́ Ọlọ́run. Ẹ wá wo Jákọ́bù. Ẹ wo Jákọ́bù, ìyẹn ọmọ rẹ̀. Òun bá áńgẹ́lì jà. Ẹ ti gbọ́ orí kéèyàn bá áńgẹ́lì jà kó dẹ̀ ṣẹ́gun áńgẹ́lì. Òun bá áńgẹ́lì jà. Ọlọ́run wá yọ́nú sí i. Ó sọ di bàbá orílẹ̀-èdè. Jákọ́bù mà di Ísírẹ́lì. Ẹ wo iṣẹ́ Ọlọ́run. A lè wí lè ṣe, a lè ṣe lè wí. A ṣe èyí tó wù ní Ọlọ́run ọba. Etí kan ń gbọ́ mi ní ọ̀rọ̀ yìí. Níbikíbi tá a bá wà jákèjádò, gbogbo ohun tí ń pa ọ́ lẹ́kún ó di ẹ̀rín fún ọ lónìí. Gbogbo ohun tó jẹ́ bí ẹ̀gàn nínú ayé rẹ, Ọlọ́run sọ di ògo fún ọ lónìí. Ẹ̀ṣẹ̀ yòówù kó lè ṣẹ̀, Ọlọ́run aláforíjì yóò foríjì ọ́. Ohun tó nílò fún ìtẹ̀síwájú, fún ìgbéga ayé rẹ, ọ̀run ṣe fún ọ lónìí. Hallelujah. Ṣé ẹ gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Obedi-Ódómù? Ẹ̀rí kan ló lu ẹnìkan pa, tá a mọ̀ sí Úsà. Bí ẹ̀rí ṣe lu Úsà pa ni, ẹ̀rù bá Dáfídì ní, ṣé irú ẹ̀rí apààyàn báyìí lè mi ń gbé lọ sí ìlú wa tí ń gbé lọ sí ilé mi? Kò possible. Dáfídì ṣe kí ni o? Ó mú ẹ̀rí ẹ̀yà sí ilé Obedi-Ódómù. Ẹ̀rí kan lu ẹnìkan pa. Ẹ̀rí kan ṣoṣo náà ló sọ Obedi-Ódómù di ọlọ́lá, tó sọ di ọlọ́rọ̀. Àṣẹ èyí tó wù ní Ọlọ́run. Ẹnìkan gbọ́ mi láàárọ̀ yìí. Lórúkọ Olúwa, tí o bá wà létí ìgbọ́, gbogbo ohun tó jẹ́ ìbìnújẹ́ ọkàn fún ọ, Olúwa sọ ọ́ di ẹ̀rí fún ọ. Àánú ló nílò, ìgbéga ló nílò. Ọlọ́run yóò fi àánú bẹ̀ ọ́ wò. Ọlọ́run tó ṣe àbẹ̀wò Abraham, Ọlọ́run kan náà ni ó tó ṣe àbẹ̀wò Abraham àti Sárà ìṣe ẹ gbàgbé. Ó sọ ìdílé wọn, ó sọ di ìdílé ìdùnnú, ó mú inú wọn dùn. Ohun tó ń jẹ́ ọgbẹ́ ọkàn àwọn, Ọlọ́run sọ dògo. Bí Olúwa ti ń bẹ torúkọ ròyìn padà, gbogbo ohun tó jẹ́ ọgbẹ́ ọkàn rẹ lónìí, ọ̀run sọ di ògo fún ọ. Ohun tó ọmọ aráyé ti fi pa ọ́ lẹ́kún, lórúkọ Jésù Olúwa fi pa ọ́ lẹ́rìn ayọ̀. Inú ilé, agboolé, ìlú tí wọ́n ti lé ọ, gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ nínú ìwé Àìsáyà ni, Olúwa yóò dá ọ padà lọ síbẹ̀ lọ́jọba. A dára fún ọ. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Èmi ni ọmọ yín wòlíì ọmọ Olúwa. A bẹ̀ wá, a rọ̀ wá pẹ̀lú orúkọ Olúwa. Ẹ bá wa share fídíò yìí kó dé ọ̀dọ̀ ẹnikẹ́ni, kí gbogbo wa pátá ká bá lè máa jàǹfààní ẹ̀. Ohun tá a pè wá sí nìyẹn. Àní iṣẹ́ méjì, iṣẹ́ àdúrà náà ní iṣẹ́ wa. Lórúkọ Olúwa, àdúrà yóò gbé wa o. Ẹ share rẹ̀ o, kẹ́ sì follow wa o. Ìyanu á ṣẹlẹ̀ o.